ìmọ̀ ayọ̀ o, ìmọ̀ ayọ̀ o, kémi náà ayọ̀ o, Ọlọ́run mọ̀ ṣe ń wò ó. Mo yin Olúwa ń kọ́ ọmọ àjàkáyé bẹ́lẹ̀ ní àbúròde gọ́ngọ̀ tí ọlọ́mí àkànní adé adélẹ̀mọ́ kò síbì kan kò ní gẹ́gẹ́ ní sọjọ́ ìbí rẹ̀ gan kó o pẹ́ láyé kó o dàgbà bí ara òwúrọ̀. Ọdún abí ní ọjọ́ ọmọ ní gbàgbé ló jẹ́. Mo yin Olúwa súnmọ́ bí o wá gbọ́tàn kéèyí ná bó bá jọ bí irọ́ bè lọ́wọ́ dédé borí alákàrà ìyá mi ní lágbolé wa. Ọjọ́ ìyá bẹ̀rẹ̀ tí ò lè bẹ̀rẹ̀ ọjọ́ bàbá sáré kíjokíjo ọjọ́ ẹbí ò lè rí mú mi kó gbẹ́gbẹ́ ọmọ tuntun gbogbo ayé tó tura kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọmọ tuntun ọjọ́ òun àná ó ti wá dàgbà ó lé lọ́dún. Mo yin Olúwa òkú oríire gangan ní ilé amọ́láwọ̀ mi àkànní ọkùnrin wàyàgbàrà bí ẹni wá wẹkùn lẹ̀. kákákákáká èmi ti kámẹ́ láyà kákáká lé àkànní èjìká ló gbẹ́ tọrún orúkú gangan ló ṣèpàdé ìdí gbogbo tó ń dùn ọ̀nù òní kọ́ lẹ́kún lọ́lá Olúwa ọba òní rùkú wọlé òní rùkú jáde ọmọ òní kú mọ́ lọ́wọ́ bàdá aya òní kú mọ́ lábẹ́ lágbára Olúwa ìwọ́gẹ́sẹ̀ òní lùgbàjẹ́ ojú kó rọ̀ kó padà kórì ọmọ aráyé òní paná fàájì wọ ilé ọlọ́jọ́ ìbí ọmọ tó tọ́ bí àlọ́yè ọkọ wọn lóṣogbo òrò kí kú oríire ọmọ mọ́ mi dédé borí alákàrà tó bọ́ mi dàgbà lọ́jọ́ sí òní gẹ́gẹ́ ní sọjọ́ ẹ̀bí ẹ̀yin bọ̀dá kẹ́ ẹ pẹ́ láyé o kẹ́ ẹ dàgbà bí ara òwúrọ̀ ẹ ti sọdún èyí náà kẹ́ ẹ wá sẹ̀mí nínú owó gangan ni nínú ọmọ nínú àkúbárì ọ̀rọ̀ gangan ni abẹ́fẹ́ òní fẹ́ kó pàdé ìnira ìjì kò ní ìjà kó wọ wàhálà gbogbo bí tẹ́ ẹ bá dé ọ̀nà kó mọ̀ ọ́n là fún ọ ní gbogbo ọjọ́ àkànní mi bọ̀dá kó o pẹ́ láyé kó o dàgbà bí ara òwúrọ̀ ìdí bàbá rẹ gangan lọ̀dọ̀ kan lé síraka jẹ́ mọ́ délé bàbá tó kí ọlọ́mọ mọ́ bí mo kì ọ́ díje ṣàbẹ̀ ní akábì sọ̀rọ̀ mú òsì bí mo kì ọ́ débẹ̀ wàrà mú kún lé bàbá mi gangan mú òsì sọ àìnílé bàbá kámọ̀dé ti yà ọgbọ̀gbọ̀ aládá ni wáyé dárú wọn Ìjẹ̀ṣà Òṣòré onílẹ̀ òbíṣẹ́ àtúndé èrò tí rẹ̀ jẹ̀sẹ̀ dúró ná ẹ̀jẹ̀ àjọ délé àgàkáyé ẹ̀jẹ̀ àjọ délé àkànní tí sọjọ́ ìbí lónìí gangan ní Ìjẹ̀ṣà Òṣòré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ́lẹ́ Ìjẹ̀ṣà àrídìí ìsáná ilé lẹ́rú ọwá tí múná roko ń lé bàbá tó bí ọlọ́mọ gangan ní gbóná o òkèké lájọ ọ̀gbájọ ẹ̀ẹ́dàgọ̀rọ̀ tí omi láṣọ àwọn Ìjẹ̀ṣà òkè ẹ̀pọ̀ ní bàbá yín kù lọ́jọ́ tí mo wálé mọ́.